Gbogbo Ojulari fans. Ẹ sọ pé mo ní tọ́lọ́hún bá ti gbé ìjà ẹ̀ dán. Ẹ jọ kọ́ máa bọ̀. Ẹni kí lolúwa ẹ̀ tó ń bínú sí. Ọlọ́run ṣáàtì ṣàtìlẹ́yìn mi kó má padà mọ́ táyé ó fi tán. Mo ti lẹ́ni lẹ́yìn sẹ́yìn ọ̀rọ̀ ti tó sọ. Kọ́ ló ń mọ́pa lájí tá ò fi kè fún mi táyé ó fi tán. Àjọ mọ́ ṣe ni àjọ mọ́ wà ní. Ọkọ àwọn ọmọ burúkú lágboolé wa re. Ọ̀bí yéèyàn. Ẹ bá a dúpẹ́ fọlọ́run ọba ọba tó ni mí. Ọba tó ní kí wọ́n fi mí lẹ̀ tọ́lọ́run ò fi mí lẹ̀ ojú lára mi là ń la ìmọ̀dúpẹ́. Òhun sáàtì ramọ́ni ló gbé mi kalẹ̀ ṣéjì kò kí n máa gbé o. Ẹ̀yin kọ́ lẹ́dá. Gbogbo ejigbore. Ta ló ṣẹ́kù lẹ́yìn tí ó wà? Lágboolé kọ̀ọ̀kan wọ́n ti débí. Ojúlari Abiralayi ẹni tó wa kó sọ fẹ́ni tí ó wà. Ẹ wo gbogbo báǹdì mi, àwa tá a kù náà rèé o. Ẹnìkan ṣoṣo ni ò sí bí Ọláyẹmí. Òṣogbo ló gbé, ó máa tó débí Abiralayi ọ̀rọ̀ lórin wa. Mo fara ti o. Ẹ gbọ́nà. Mo fara ti gan. Ojúlari mo fẹ́ nìkan ṣòpọ̀ mi. Mo fara ti ọmọ Adéwọlé. O ti bínú nìyẹn. Mọ́mí, kẹ̀yìn ọdẹ òṣùṣù. Mo wá kó o pẹ́ ikun ẹ̀yìn mi lòun fẹ́ kọ́. Táwọ́fíkì ò ní padà lọ́dọ̀ mi táyé ó fi tán. Ìyá Wẹ̀kẹ́ ò ní padà lẹ́yìn mi táyé ó fi tán. Àbí àṣẹ. Ẹ̀yin àbá mi ẹ̀ ní padà lẹ́yìn mi táyé ó fi tán. Mo ní àwọn ọkọ̀ náà dá. Lọ́dá mi o. Yàkọ́yọ́, àjọ máa ṣe náà ní táyé ó fi tán o. Abidalayi akọrin.